ẹ bá mi kí o ẹ bá mi kí Àyọ̀kádé ní sọjọ́ bí lónìí o ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé wọ́n ò bá ọ délé àrólù ọjàre. Ìbádélé àrólù ọ̀bádélé àrólù ìbádélé àrólù ọ̀bádélé àrólù òjò lóró tí ó dá ọ̀bádélé àrólù. Ìbádélé àrólù ọ̀bádélé àrólù ìbádélé àrólù ọ̀bádélé àrólù òjò lóró tí ó dá ọ̀bádélé àrólù. Ìbádélé àrólù ọ̀bádélé àrólù ìbádélé àrólù ọ̀bádélé àrólù òjò lóró tí ó dá ọ̀bádélé àrólù. Ìbádélé àrólù ọ̀bádélé àrólù ìbádélé àrólù ọ̀bádélé àrólù òjò lóró tí ó dá ọ̀bádélé àrólù. Àyọ̀kádé Ọláyìntà ṣe bí wọ́n ní kéésì ó sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba ìran ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bí oyin ti ṣe jẹ nínú afárá ìran gbẹ̀yìn sì tirẹ̀ léṣo ògì bí ìrèké ti ṣe tiẹ̀ lákùrọ̀ ọ̀sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba rọ̀díà tọ́mọ Àkàndé ṣe bí ìwọ ní ìwé ọdọọdún la arórógbó ọdọọdún la aráwùsà ọdọọdún láàárọ̀ mọ́bì lórí àtẹ ọ̀sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ mọ́ lọ́wọ́ ó níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ àjò olówó ó kéré oko délé lágbára aláwọ̀ rabi ọba owó rí ọmọ pọ̀ sí ni ọlá rí ọmọ pọ̀ sí ni àrísìkí rí ọmọ pọ̀ sí ni ó níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọba Àyọ̀kádé o ikú yìí pa kínníkínní ojú omi àrùn kan ìṣẹ̀ra ti bẹ̀ lẹ́sẹ̀ odò ikú òní pa ọ́ onímọ̀ ìnira láyé tọ́ wá ìláyé aláwùrọ̀ bí ọba oníjó kanjú kú láyé Ọláyìntà o Àyọ̀kádé o wọ́n bọ̀ délé àwọn bàbá rẹ̀ níbi wọ́n gbé bí ọlọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò orosùn Ìbàdàn oníbánisọ̀rọ̀ àìní ìmúnilọ sójú ogun ìjà gbóró níjà gbogbo Ìbàdàn yóò máa gbọ́ sàṣàmọ́sà àṣẹ túndé ẹ̀yin ọmọ agbọ́ yáyà mọ́mọ́yà òkè gúlútùgbò bàbá yín ti bò Sàbàrí igbó sùúrù ni bàbá yín ti bológun àgbò dúdú bàbá yín fi bò Sàbàrí ewúrẹ́ dúdú bàbá yín fi bológun ológun ní kọ́rẹ́ ó Sàbàrí òní kọjá ìjọba dọjọ́ ìjà jáná tẹ̀pọ̀ Sàbàrí ìjọba dọjọ́ àríjáná tẹ̀pọ̀ ológun màrímà kógun Ìbàdàn ìlú Òjò ìlú Àjàyí ìlú Ìrègùnlé ìlú Adéyẹmí ìlú Ògúnmọ́lá olódògbò gẹ̀rí lójú ológun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ ẹ̀rẹ́bí ìjà Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lò mí lọ nílé bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò orosùn Àyọ̀kádé o ọmọ òní nílé bàbá ọmọ nílé ìyá mọ́mọ́lé àwọn màmá tó bí ọlọ́mọ Abẹ́òkúta ní ìsìlẹ̀ àwọn màmá tó bí ọlọ́mọ àwọn ọlọ́mọ ìgbà ọmọ oró lọ́kà ọmọ Olúgbẹ́jọ bí ọmọ azẹ́tì mumi kíkan ọmọ yúnyún lòrò kúkú ké orí ọba márùn-ún níjẹlúdẹ gbá lákè gbogbo wọn ń dádé Olúbàrà ọba àbúrẹ́ ọba Ọ̀ṣìlẹ̀ ọba Olúwo dúró ọba Aláké Ẹ̀gbá kọ́ sí bẹ́ẹ̀ lálá wíyà àrà ọba òkúkú níjẹ gbàmọdé tí mo sẹ́ yòrò tí jẹ́ tẹ́gùn mọ́lú nínú ilé àwọn màmá rẹ̀ ní ẹgbà ọmọ oró lọ́kà Àyọ̀kádé Ọláyìntà ṣe bí wọ́n ní kéésì ọ̀sọ̀dún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba yóò bá pé ta ní kéwì látẹ̀ ìkà orí àdìyàlà ní lórúkọ tèmi jẹ́.